ọlọ́jọ́ ìbí o ìjó ti yá. máa jó máa yọ̀ máa yan fanda. Ọlámilékan Akéwì Àgbáyé o. Àkàn òkú ọmọ ìyá Ọlábẹ́tẹ̀ bá ń já mọ́mọ́ mi kan òde èrè. Òní ní sọjọ́ bí rẹ̀ kórìjọ́ pẹ́ láyé kánrin kése kọ́ ọ̀pọ̀ láàrọ̀. Àpátẹ́wì súnmọ́ mi síbí o. MC Blessina ó kúkú ti pè mí mò ń jẹ́ etí mi ò di etí inú lejò ń lò. tó bá jẹ́ torí kò yí tiwa olóòdẹ tiwa Ọlálékan Akéwì Àgbáyé ọkùnrin tó nà délẹ̀ tó dúró déédéé olóhùn dídùn àdúmáradán àrímàlè lọ́fàbò. tó bá jẹ́ kóbìnrin lèmi jẹ́ ni tí mo ti bímọ bíi mẹ́fà sílé ọkọ kan màá fọkọ àtàwọn ọmọ òun sílẹ̀ máa sì máa bá ọ lọ olóríire ẹ̀dá ènìyàn. òní lọ́dún rẹ̀ abọ́ dúpẹ́ orí kádùn ọdọọdún ló mọ̀ wà ọdọọdún ló máa bẹ ọdọọdún ló máa wà bí ẹ wà. MC Blessina wá bá ń délé bàbá tó fi lọ́mọ má jà fà kókò yìí sókun. ọmọ olóòdẹ àkàn o. ọmọ òpómúlérò mọ̀já ń lè kàn àbí ń bẹ́tù aráàlú ọ̀yàn mọ̀ rírí tí mo àṣọwọ́ mi. kẹ̀kẹ́ ta dídùn máa sọ lé dìde yẹn. ọmọ òpó kọ̀rọ̀bìtì èyí tí ń bẹ lálejò. ọmọ òpó kọ̀rọ̀bìtì ajagun àjàṣe èyí tí ń bẹ lálejò. ọmọ òpó kájà karọ̀ ìyọ́nà àbílẹ̀ ṣúkáwẹ̀ ní ọlọ́ba. ọmọ òpó kọ̀rọ̀bìtì òpó jẹ́ ọ̀gbọ̀nà wọ́n ní akọ̀jù ẹ̀ síná. ọmọ náà jẹ́ ọ̀gbọ̀nà wọ́n ní akọ̀jù ẹ̀ sómi. ọmọ omi jẹ́ ọ̀gbọ̀nà wọ́n ní àbíkọ́ ọtí líle mu. ọtí lè jẹ́ ọ̀gbọ̀nà wọ́n ní apọ́mọ tó lè mu. ọmọ tí ó lè jẹ́ ọ̀gbọ̀nà ọmọ wọn ló lè jẹ́ ọ̀gbọ̀nà lọ́jọ́ lé. ọmọ jẹ́ ọ̀gbọ̀nà mo bá kojú ọmọ mo rí lówó sófù. ilé àwọn Ọlámilékan Àgbáyé o. àṣeyí ṣàmọ́dún nínú owó nínú ọlá nínú àìtètè ìṣèbalẹ̀ ọ̀rọ̀. Happy birthday to you o. And we all wish you long life and prosper.